very stupid. Àti bọ̀, ó lọ jẹ́ kẹ́lẹ̀ òjò gbá ní. Ó kí mi mo dá wọn lóhùn. Ọmọ yẹn rí ẹ, ọmọ yẹn náà sọ pé ọjọ́ tí mo sọ fún ẹ pé kọ́dọ̀ wọ́n gbọ́ oníburúkú náà lọ ṣe. Bàbá ẹni bàtà fi fẹ́ràn ṣọ̀rẹ́. Ẹni tí ò fẹ́ràn ògùn yóò fẹ́. Jára ẹ̀ kó jára ẹ̀ kó jẹṣẹ́ ẹ̀ kó fọṣọ ẹ̀ kó fọlá fọ ìyá ìwọ bá wù. Ara tó bẹ́ẹ̀ pa mí ni tó bẹ́ẹ̀ pa mí fún àwọn tó ní mí ni ìgbà tó wá tó kó fẹ́ fẹ́ mi fún lélẹ́yìn. Mo ti sọ pé ìwọ ò gbọ́dọ̀ pàdé ẹ̀jẹ̀ kankan gẹ́gẹ́ bí ikú tó ti ṣẹlẹ̀. Ìyá tó ṣe ibo orí lógo WhatsApp òní ẹ̀yin ni sórí ẹ̀gbìn mi. Ẹjọ́ tó bá ń pe àwọn márídùn mi ìwọ náà adé jáde wà ní márídùn wa ni. Kí ló ń ṣe pẹ̀lú ara?